Se oruko Jesu. Amen. Oruko Jesu. Amen. Agbara ti nbe ni oruko Jesu. Amen. Emi mo Olorun alaye. Olorun e darapo mo wa. Amen. Aye raye o ye darapo mo wa. Amen. Oba to ni kokoro aye lowo o ye darapo mo wa. Amen. Adani waye to ni gbogbo agbara e darapo mo wa. Amen. Afere yin la sale Olorun e so kale wa. Emi Olorun alaye o ye so kale wa. Amen. Sori te Oluwa e so kale wa. Amen. Pelu agbara opon ima to ye o ye so kale wa. Amen. Eran wa eran ara Oluwa ma ko ya wa lo. Amen. E mo ye wa gba koso. Amen. E mo e gba ogo. Amen. Ogo ni foruko yin. Hallelujah. Jesu Oluwa ati Olugbara. Amen. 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 Jesus name. Let's all shout a wonderful hallelujah. Eka leni bi ti e ti wa kakiri agbalaye. Gege bi a se mo pe asale je asale itumo ala dream interpretation. Oje asale itumo ala ande asale itumo iran ati asale isini niyi nipa iran aye eniyan loruko Jesu iran wa yo wa si muse. Amen. Bi Olorun ti nbe iran wa yo wa si muse. Amen. Oba to ni gbogbo agbara yo je ki iran wa ko wa si muse. Amen. Mo ni iran yin yo wa si muse. Amen. Iran temi na yo wa si muse. Amen. Iran dile wa yo wa si muse. Amen. Agbara ti iran ni agbara ti o tobi ni iran je ohun ti eniyan gbodo ka kan. Iran je agbara ogo. Mo so ni ose to koja mo ni ninu iran ni agbara wa. Opolopo wa la ma so pe Oluwa fun mi ni agbara. Olorun mo fe gba agbara. Olorun gbe agbara wo mi. Agbara o rorun bi yan ba wa loju ona. Nitori pe ninu rin ajo eniyan ni agbara ma nbe. Inu rin ajo eniyan ni agbara ma ntedo si. Inu rin ajo eniyan ni agbara o ti ma wonu aye niyan
bawo le niyan mo se mo ko ni agbara gan ki se iru agbara ta nwo nu film ta ma ni ajan abi ijan ti o jade ki se agbara osan yi ki se iru agbara ti an so ni pa se agbara mi mo a de n so ni pa se agbara ogo eniyan ki se agbara aye tori mentality opolopo awa gba ta wa ti e fe dagba awon film ton fi brought up wa awon film te pe agboro gbadura e mo ni awon film abija ko tu orun ko tu aye e je ka gbe ko yen na ejo network yen si ba kan ejo babi e kale ajo mi o gbo yin dada sa okay ore yin kan so pe te ba la la iberu e le pe mi lo fun awon ni number yin okay a ngbo yin ejo engineer clode ti o jade sinu system mi o gbo clearly hello sir okay hello ma ejo e ba wa pe pada ni iseju die network yin o da e fun e ba wa fun forum ejo ki won to pe pada won ni enikan ni o fa won ni number pe awon le pe ejo ma binu bi ti e tin wo wa e le pe pada olorun yo ran yin lowo e ma de so bi ti e tin pe America le wa bikibi a fe ki awon eyan mo ede mo daruko ara yin ti enikeni ba npe e mo daruko ara yin ede mo so bi ti e tin pe e kan go straight to the point a fe ke anybody ma guess pe abanti mi ni abegbon mi ni abi brother mi ni olorun yo ran wa lowo loruko jesus voice note ati fi voice note le abi no mi mo pe awon ni pelu mi okay yeah e ka lesa o mo ni ede adura iran lowo oluwa lati ri owo ti mo ma fi ra oja odun si igba ati ki oluwa ki ba mi ta gbogbo e to si wa nbe yi awon ti o je mi ni gbese oluwa ki o ba mi gba owo yen gaje ni owo won ki le ri owo ra oja e se o ore se gan ma eyin te ba fe se atejise bi adura e so si be pe e bi adura so a ni ka sori afefe e kan so pe e bi adura so e wa le fi voice yin sibe ifunra mi personal manka imu manka yen imu man down imu man ni ebi adura lori yen fun ara mi olorun yo ran wa lowo na e le pe pada mommy to oko pe wa yen e le pe pada loruko jesus olorun yo ran wa lowo amen mun loruko jesus olorun yo ran wa lowo amen loruko jesus olorun yo ran wa lowo amen e le pe ejo e ma disturb me anybody to ba disturb me no mi do pe mun loruko jesus olorun yo ran wa lowo amen e ma pe number ti mi gangan number ti a nlo ni wakati tumo ala o na ni 070 4102 3363 ejo engineer ba mi post si online 070 4102 3363 oni number ti a ma nlo fun wakati tumo ala
loruko Jesus Olorun yo ran wa lowo. Amen. Bi mo se nso lo kini an pe ni agbara le pique is 07041 02 3363. Nkan ta tin se ti o se ojo se odun kan abo ko e ka tun ma ni error lori e please ile o se spiritual attack mo yo lord ba mi segun yen o Olorun ma ran wa lowo. Bi mo se nso lo kini iran je ohun to ma fun wa ni agbara iran eyan o ni agbara eniyan mo fe da bi woli kan nitori pe o wa lona re lo fi ni agbara o mo fe da bi pastor kan nitori pe o wa lona re lo fi ni agbara bi eniyan ba wa ni ona re yo ni agbara bi e ba ri olopa lona to wo uniform abi to ba da yin do ki le ma se e ma duro ko yo mo si yin o sugbon ni pate ko ti wo uniform o se re pe olopa lohun ninu se ninu aso yen gan lasan on lo fun ni agbara o to ba bo so le te ba jo wa filling station te ba fe repo e ti danu efo to ba bu yin ebu bo tori to ba ti wa nu uniform to ba le po to ni ejo e ba mi tepo yen e bo ma pe awoga awoga sa e ba wa sa boyara nitori pe o wa ninu uniform ni irin ise ogo wa o le ma no wa ogo bi o ba ti wa lona agbara yo de bo to ba ti si lona ko si agbara ogo oni agbara lai si ogo ko si agbara bi en ba fe ni agbara laye o na ni ko wa ogo bi o ba di tele iran iran re ona re bi en fe ni isimi ni le oko oni to ba wa ni bi ti olorun yan fun opopolopo ni oni isimi ni le oko ki se ogun aye ki se aje ki se mere ki se nikan lo se on to wa le ma rin ko ma ri awon ranse olorun kan ma ni ogun kan ogun kan ogun kan boy okunrin ni won boy obirin ni won mo se mistake ni nkan bi ojo meta seyin won text mi o ti response fun won bayi gan bo mo se ran ti ma respond si won lale bi pe awon pe mi nkan bi early last year bi early this year de ni pe business in command in business awon lo dede awon ma ne shortage ninu ise and I pray mo de so fun pe kan na awon mo se won ni eni ti o n ja won lole sugbon gege bi eni awon o gbagbo pe kan na mo se awon kan le jale pelu mo se ma ti shop won awon ro pe ana awon pa awon pastor mi won ni awon aye ni pe ogun aye ni bo ki so ogun aye ikanu awon eyan tan jo sise o na lo nlu won ni o na lo n fogbon koro later on na wa na won detect ajo ki network e ma disturb wa later on na wa na won detect bi pe ikan ninu awon mo se awon lo lo ma si store awon leyin so igba miran wa a ma n fi ogun eko ogun aye lorun ogun aye lorun nitori pe ogun aye gan gba mi o joko jeje ni sugbon a ma fi ogun kan ko lorun but don't let me lie for you sometimes awon asise wa nigba mi o lo ma n fa ogun ta n follow elomi wa ile oko re gbona mo idi ile oko re fi gbona mo ki se pe aye lo n se o nitori pe ki se bi ju bujoko ti o e ko joko si bi eni o ba de si ni bujoko e yo pada ri ila koja mo ti so nipa ohun to ma n je ki ti o le je ki yan o ni ti o le je ko mo ko ni lari laye mo ti so bi pe ti iye ba ni bi yen ba yanle lasiko to loyun e ti e pe o loyun bi yen meta merin lo n ba sun lasiko oyun iru omo na olorun nikan lo le mu mi lari ikeji ti obirin to ma n fa ogun le oko ti obirin ba fi ogun fe oko abi ti oko ba fi ogun fe aya
e gbo mi dada o to ba ti ni to ba ti mo pe aya to fe won be de mi kan ni omo yin o le ni lari tori ki se eso gidi lati le ipin leyin ki se ipele to da egbe hello hello Dr. Ekalema on ti ni si hi sa biye ta e do mo la la kan ni sa okay e ki ma so sa e mo gbo yin mo la la pe mo ri Sunny Ade mo ri pe Sunny Ade wa o wa ku osu ambagi ni green amo ni a e ko osu ambagi green to ku te ko lo tele nkan wa lo nko fun aburo omo omo egbon mo nsi mi kan ya amanko yen o pe ni a gbo si dagba die ju mi lo fun pelu bi odun meji wa lo nko fun egbon mo ran omo egbon mo nsi mi wa di to mi egbon mo tun ba ni Sunny Ade ni awon ko su ambagi ni fun hip hop wa mo ni mo fe lo ni e ba mi ko nkan to ba loke o ti ko fomo n pe ohun ani ko mo ko wa o ba tun bo sinu bata mi yen omo egbon mo nsi mi yen o ba tun ko su ambagi ni orange on bata tun su amba go ba tun ko mi mo ni e tun ko mi ni e ni e ti ko towo yin le mi taji ni e ma lo gbadura Oluwa gbogbo e to mi to wa gbogbo ti aye ti gba lowo mi loni ero alagbara aye olokiki aye won kan fi Sunny Ade se apejuwe lasan ni sugbon alagbara aye olokiki aye ohun tan ti gba lowo mi to je to mi tan jogun tan tun wa fe fun mo Oluwa gba fun mi e lo gbadura yin Olorun yo ran yin lowo alafia ni fun yin amen God bless you Ashigan hello se networking o da wa la mba e sure Olorun ma ran wa lowo amen bi mo se nso lo ki ni awon kan ti o le je ki omo ko ni lari awon kan wa ninu aye ori ofe afi Olorun nikan lo le je ki won ri ni lari Olorun nikan ni o lai si Olorun ko si nkan tan fe se awon wo eni ti iya re abi baba re won ba fi ogun fe ra won boya o se concussion kan aban bodin kankan ko to fe yan iru omo na gan to ba fe ma goke yo mo ni awon ijakole kan nitori tipa tipa le fi so ogun omo na waye ki si ona to e ko gba majemu kan ni to ba ti le fi ogun fe omo obirin nitori pe o feran re tipa tipa abi o fo ogun fe okunrin nitori pe o feran iru won na mo saba bi omo omo ti o pe nigba miran mama bi mo saye bo mo yen oni pe iru omo yen le ja labo ara ki se gugu awon to n bi alabo ara ni mo kan mi so bo o ma abuku ma n wa ninu esu to ma ni ninu aye ki nkan so be abuku o ma n wa ninu esu to ba ni ninu aye tori ki se ipin ki se ife iseda iyawo to fogun de be ni ki se ife iseda oko to fi asiri de o de wu mi omo e lohun mi ki nfe omo e lohun mi ki nfe ko de fe sugbon wo o pe o fa o fi ona iru fa iseda re mora gbogbo ten se asan lo pada ja si gbogbo teni keni ba se to n fi ati o asan ni o pada ja si e jo si Facebook wa lo asan ni o pada ja si so omokunrin ko gbodo ma fi oniru fe aya omo ko gbodo ma fi oniru fe aya
omobirin na de ni to ba fe ri ogolo to fe ri iran re lo laye ma se nkan pase paro lati dide ida ninu yawo o ninu oko abo fe feyan won gba to ba ti se le ko si bo se fe se to fi le ni tawon ma te ba ti e pe gbe yawo o dara lati bere to ba di ojo ale to ba dojo ale e ma ri pe gbe yawo yen ikan ti o kan ti e let us lo a ma sele olorun yo ran wa lowo o da pon ni voice wa oya e kale sir e kale e ku se oluwa e jo mo ni ebe adura kan e jo e play tan komo da pe jo mo ni e ba mi we adura lo ko lo egbe ko yen eje ba wo e ba youtube wa wo awon yan complain be hello e kale e ta e se ma se wa whatsapp ben mo an whatsapp ko do mo ke ti so no ba e lo so whatsapp o wa whatsapp o se ba lo si whatsapp okay Ellie send message network yen o clear Ellie send there si whatsapp Ellie send there si whatsapp whatsapp yen connect e de lo ni network yen o dabi olorun ma ran wa lowo mo ni olorun yo ran wa lowo keke mo se nso lo awon ona ti opolopo fi nso iranu niyan ojo ale obi mama asare nipa omo o kawe yo se gbogbo e at the end of the day won ni le je omo yen opolopo iya ni o mo asare ti won ni le je omo nitori pe ipinle ti won fi fe oko se san record sha ipinle tan fi fe oko ati ipinle tan fi fe aya bi eniyan nkan keji ti ma tun so loni niyan nipa bi eniyan ba fi oneru fe o aya boyan be se nkan lati fi fa ise da re tipatipa ko le fe wo kan mo pe yawo le e o de ni ki te ke boya tinu lo fi fe eso ti o jade o se se ki eso na ma ni lari e le bimo sugbon ki omo na ko ma se kini ki o ma ri ogolo nitori pe ki se ife iseda eni ti o po eso yen boya obirin na lo lu fun oko boya oko na lo lu o soro ki ro omo le ko ni lari o le dagba ko lowo to lowo ki se lari e lo pe gba mi owo ni ki o ma ki o ni aboku ti e mama sare lori e kaakiri e de le bi mi e le bi mi to je pe bibi te bi ni o ti ni aboku lati orun wa e le bi omo yen ko ro lapa e lo bi omo yen ko ni aboku kan ki ma so ki de si gbogbo awon to labuku mo so sugbon o common fun awon tan ba fi ogun fe aya abi ti an ba fi ogun fe oko o common fun lati so ogonu loruko Jesus a o ni so ogonu loruko Jesus a o ni so ogonu bi olorun be a o ni so ogonu nkan won yi je nkan te je pe ki je ki obi ko jere ale to ba kenu seyan kan ti o ba gbo ti o ba fe kenu seyan mi be lorun to ba pe en tolorun yan fun eni ko ni ni olara okolopo la mo ayele bawo laye o se ni le nigba ta wa gangan fun ara wa ati dori aye kodo ejo ti ma tin wa bi e fun mi la attention ati dori aye kodo a je ki aye dori kodo oni ran opolopo ki wa si muse oni leri opolopo ki wa si muse
oni opolopo opolopo obi o ma doju ale awon omo na won ni so eso won wa ni ogun to e kan ni sugbon ami orere oni so lara won loruko Jesu a o ni sokun lori omo amen a o re ni sokun lori ara wa amen iran je ohun to ni agbara bi eni o ba gbe iran re bi o ba gbe ti e bi o ba fe yawo ti e ti o ba loko ti e o sese ki gbe yawo e ko ma ni ayo toro mi ti mo ba de be niyan iran je ohun to ni agbara bo awa odo osin eni to fine eni to bora eni to je kini kan on la ma wa kakire kan le so pe yawo e niyan elomi bi a ma ya bi ki yawo e sa dabi mirror nu ma fe yan ti olorun fun e and the woman so kini kan because that's the experience ti mo ti ni don't marry husband because of money and don't choose wife because of beauty if you do that ti o se po olorun lowo si e wa man sa o owo de man tan e wa o man sa owo de man tan iran je ohun to ni agbara ta gboro kakun mo so awon nkan to le mu iran wa sonu opolopo lo wa nu aye loni te ku won niran nitori pe ipinle won se kini o ti wo opolopo lo wa nu aye loni nitori pe won ni agbara nitori pe won rin si ona iran won oto ni igba miran wa ko si ogun o si se pe to ba fe ni to je ti e bi challenge oni wa sugbon nitori pe irin ajo ti olorun ko papo ni ele mo gbadura 5 minutes ogun no fi se biko maje mo nbe pelu yin ki la npe ni ranse olorun a maje mo nbe leru kini maje mo to nbe leru wa ta ma nso maje mo na ni pe tori pe ameni to pe wa ni won gba tekun de lo ran wa nise taba pe abi taba ni la koja loju ona yo dide si wa eyin na firu rayin wo ninu awon staff yin e wa ran se pe ko lo seko abi late ko eni ko lo sabuja o wa wa loju ona wa pe yin no matter o kan tele ma se lowo e ma pick ko yin tori pe yin le ran se kin la wa ya pe mi fun e ba mi gbe ba mi gbe ba mi gbe tori mi na mo ran se hello kilo sele bọlọrun na se ri si wa ni yen oni majemu ta ma nso bo eni te ranse ti o lo to ba pe yin se ma gbe ko re ibi e ri pe iyato ti wa ibi ti opolopo tin so agbara nu ni yen eni ti ranse ti o lo to wa n pe yin se ma gbe ko e o le pe bi e mewa ke to pe oke je n gbo kan to fe so idise niyan niyan ti ma ni agbara iran ni agbara eniyan bi soja ba ngbenu leyin ti o ba wo uniform te ba se meeting tenant meeting e ma ba soro eniyan ona ni bi te ba ti mo ko wo uniform te ba se meeting to wo uniform wa ara ma pe e ma binu sa e ma binu sa tori o ti fi re han iran yen lo fun ni o fun ni agbara without uniform ti o le ba gba to le ba ri soja lo na o le fo leti yes or no sugbon ni won gba to ba ti gbe to ti wa ninu iran this as iran ti imagine mo mi ni bi ti mo wa ni a o fun ni agbara so iran je agbara ti gbogbo e da nilo don't put your fiction aside. Don't say I can do it my own way. You can't do anything on your own way, because that life that you are saying is not belong to you. Oh, le se lona ara re. Ko se to le se iran lona ara re. O gbodo wa ona lati je ki iran ko le fara han ni. Ko si eni na to le se iran fun ara re. I will try my best. I will do it on my own. You can't do it on your own. Iran je ohun to ni agbara
iran je nti agbodo gbe ti agbodo kakun iran je on ti agbodo se mu mo eyan kan te pe o se n pada bo wa sinu ise iranse yi iran ise ise tolorun gbe mi lowo e oluwa so fun mo de so fun o ni bi to n lo you work under this ministry iko olorun ti fi ran eyan mi olorun ti wa fi ran eyan na na so mu wa pa lowe fun God have told me that o n pada wa nu se ti ro eni ba lo sinu church kan to ti tobi tan oruko ju wa lo abi tan ti ni nga o le wa nbe to to o le lo o le ni bo kemi ma last o le wa nbe kan ma ka kun a ni pe bo se n try to gbianju mi ninu ise iranse yi gan won fa lu e ngba to e pe bi to e ko wa ko lo wa ibi to e ko wa ko lo wa iran je ohun ti a gbodo ka kun iran je agbara ogo iran je maje mo ogo iran je ase ogo iran je asiri ogo a lot of things do happen ninu aye beyan ba ni ran kini awon onisese ma npe ni ran en pa ona ma ntele ran hello I'm talking to you ona wona vin tele ran ama agbe fasan le ama na won fe tefa lati ma ko ma na won fe wo akose jaye akose jaye o na won oni sese ma npe ni oni ran oni kini nkan ti lagba ama ka kini nkan to fe se laye olorun fun everybody wa lofe I know you laughing talk pinpin sinu inu kan mi ko se tolorun o ba pade iran je ohun to ni agbara eniye gbodo mo iran re eniye gbodo mo ona re eniye gbodo mo bi to de eniye gbodo mo bi to nlo eniye gbodo mo bi to ti fe bere Olorun yo ran wa lowo. Ah bi network is in this top one ni asale. Ma duro ni bi ni asale. Oruko Jesus Olorun yo ran wa lowo. Amen. O gbadura Olorun yo ma ba wa lo. Amen. Enikeni to ba ni atejise. Abi to ba ni ebi adura. Oruko Jesus e le pe. O to di gba na Olorun yo ran wa lowo. Amen. A o poju Olorun pade. Jesus Oluwa Tolugbala. Amen. Amen.